ọlọ́jọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. mo mà tún dé bí mo ṣe ń dé o. Adébámiláyọ̀ ọmọ àránsí ọlá mo tún dé. ṣe ni wọ́n jí mi nílẹ̀ pẹ́pẹ́pẹ́ wípé iṣẹ́ kíkí tún yá. gbẹ̀gìrì àná kọ́ ni mo tọ́ta lọ sí. lọ́tún ni mo tún mú dé o. orin ká kí ni tí mo fẹ́ kọ fọ́mọ eré. èyí wá lérò wípé ta ni mò ń wí gan. ọmọ ọba aláràn. Prince Babátúndé Adéṣọlá Olúfowóbí Oyèníyì. inú ilé ló bá wà ní owó òde. ẹ̀kúlé ló bá wà ní owó ọdẹ. ojú fèrèsé ló bá wà ní owó ọ̀kànlé. jáde wá jẹ́ nkọrin ọba fún ọ. Olúfowóbí o. ọmọ ọba ni. mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. mo jìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. nítorí ibà méjì náà kúkú kọ́. ṣebí ẹni bá rọ́bà fín náà lọ bá pa ni. mo jẹ́ Olúfowóbí fín. kó má bàa pa mí. níṣẹ́ ni kó fún mi lówó. owó sọlá ìróyè ìlú gbà. ọmọ àtàtà ni ọlọ́ọ̀dẹ aláràn. kí wá gbéra pa ó di ilé ọba. Ládéjọbí o. Olúfowóbí ìwọ lọmọ abẹ́gun lẹ́gbẹ̀ra. ìwọ gan lọmọ ìfífì ìbọn èjó ni. kẹsẹ́lì yìí dìgbò lẹ́kun láàyè. ìwọ lọmọ omi dúdú yóò mójú jaró. ìjẹ́bù rẹ sọ. ọ̀sọ̀rọ̀ jó ṣe báwọn ó mójú jèrò àdín. ìjẹ́bù lọmọ lérí. ìwọ gan lọmọ mo dán ni mo bọ̀ ni mo. Babátúndé o. ìwọ lọmọ mo dágbò mo bàgbò wẹ̀. ìgbàgbọ́ tẹ́mi lọ́rùn mo lọ́dún àláró. ọdún àláró gangan làdébù mu omi. ọmọ Oyèníyì. ìwọ lọmọ àwọn bí ọgbọ́n. Ládéjọbí ọmọ abẹ́gun lẹ́gbẹ̀lẹ́. èrò àrán ọmọ ọjà wìtì. nílé baba tó bí ọlọ́mọ. àránsọ̀gùn ọdún ní párá. aṣọ àrẹ ìyá. àránsọ̀gùn oṣù ní kòkò. aṣọ àrẹ ìyá. àṣemí àlà àmàràn wé nílé Ládéjọbí. ọmọ abẹ́gun lẹ́gbẹ̀lẹ́. ìwọ gan lọmọ abẹ́rẹ́ títa sọ ọ́ ṣe. Babátúndé o. ìwọ lọmọ mo rẹ́ láwẹ́wẹ́ mo mú jẹja. àtòlídùn namu ní sọ. ọmọ òfokòtò fójó. ọmọ òfokòtò fóyàrá. ọmọ òfokòtò fó gégéré. ọ̀fẹ́ mi ọ̀fẹ́. ọmọ afẹ́lẹ́lẹ́wọ̀ gbú àwo. ìgbà yẹn wá láàrin èlégún lọ́jọ́ ọjọ́ sí. ó ní òyìn bàbá yín wí sí yan. ó wí bẹ́ẹ̀lì sẹ́ ìsàn. bẹ́ẹ̀lì sun èsun. bẹ́ẹ̀lì sun èsun. bẹ́ẹ̀lì kọ ikọ́. bẹ́ẹ̀lì kọ ikọ́. bẹ́ẹ̀lì gbìn kan ìgbìn. bẹ́ẹ̀lì gbìn kan ìgbìn. bẹ́ẹ̀lì wù kan ewu. bẹ́ẹ̀lì wù kan ewu. bẹ́ẹ̀lì rò kan èrò. bẹ́ẹ̀lì rò kan èrò. bẹ́ẹ̀lì tàn kan ìtàn. bẹ́ẹ̀lì tàn kan ìtàn. bẹ́ẹ̀lì so kan èso. bẹ́ẹ̀lì so kan èso. bẹ́ẹ̀lì yọ̀ kan èyọ̀. bẹ́ẹ̀lì yọ̀ kan èyọ̀. bẹ́ẹ̀lì gbọ̀n kan ìgbọ̀n. bẹ́ẹ̀lì gbọ̀n kan ìgbọ̀n. bẹ́ẹ̀lì wù kan ìwún. bẹ́ẹ̀lì wù kan ìwún. bẹ́ẹ̀lì ràn kan ìràn. bẹ́ẹ̀lì ràn kan ìbáràn. èmi lè eégún fẹ́ gbé borí. ilẹ̀ Ládéjọbí ọmọ ọjà wìtì. dákúndábọ̀ Olúfowóbí mọ́mà jẹ́ nkì ọ́ ní kì í yọnu. jẹ́ tuntun mú. ó bá dọjọ́ mi ọjọ́ re. ó bá dọjọ́ iwájú kájọ ríre bára ṣe. Prince Adéṣọlá o. máa gbádùn fún ọ kò sí ṣòro. jẹ́ káwọn ọ̀tá ó máa jí ṣòro. kódà kójú wọn ó pọ́n bíi ti Fádèyí olóró. ìwọ máa yayọ̀ ní tiẹ̀ lóní falafolo. ikú ò ní pa ọ́. nítorí pé kíni. akúrí máa fà lórúkọ àgbẹ̀kú. abòjìjù tagoko oríkọ àgbàrùn. ikú tó bá kú dídí tọ̀tá. àrùn rẹ dídí tó di. Olúfowóbí máa gbélé ayé ṣe rere. ó ti sọjọ́ ìbí òní. ó ṣe tẹ̀mí nínú àlàáfíà. nínú ìjẹra. nínú òrèrè gbogbo. happy birthday to you. Prince Babátúndé Adéṣọlá Olúfowóbí Oyèníyì. ọmọ ọba aláràn adédùnnísàn. kí ni tó ẹnu ìgbín ṣe. yọ̀bọ̀ ni tó ìgbín yọ. ní tiẹ̀ o ti yọ̀bọ̀ lọ́wọ́ ikú. ọmọ aláràn o. o ti yọ̀bọ̀ lọ́wọ́ àrùn. continue to live long and prosper lọ́lá Elédùmarè. Adébámiláyọ̀ ọmọ àránsí ọlá mo tún wí pé happy birthday to you. ọlọ́jọ́ ìbí mo bá ẹ̀yọ̀ okú oríire. Congratulations on your birthday today.